rubbish. Keep quiet. Ọmọdé lè pa lọ. Bọ́ọ̀lù níṣà bọ́ọ̀lù lọ́sàn bọ́ọ̀lù lálẹ́. Orí àgbọn bàdà kiri. Ivy ẹ̀dá. Ivy ló máa ń fi gàfọ́. Ivy wèlé wo, ó fẹ́ ṣe wedding. Ó fẹ́ ṣe party ni. Ó ti wá ní Ivy. Ivy máa wọ sí mi. Nǹkan tí lockdown yìí gan fẹ́ fa ọlọ́mọ àṣàánú wa torí Ọlọ́run. Tí kò kó lọ sẹ́ẹ̀sì ẹ̀ ìgbà tí wà ń jẹ́ I, tí tù jẹ́ I, tí tìrì jẹ́ I. Wèé kí sẹ́ẹ̀sì sọ fún ọ pé pọ̀ máa jẹ́ I. Àbí ìgbà mo ní kí ló mọ iná gbé ọ.